àti sí ní ìlọrin níbo la tún dà lé ni. tó dà kẹ tá a bá ti rí mi tí mo múra báyìí òde ńlá ńlá ni mò ń lọ òní lọjọ bí ìyá wa ìyá dáadáa ni ìyá wa alájà sí kíráàtù òní èní lọjọ bí wọn alájà sí kíráàtù onílé ńlá tí gbogbo àwọn èèyàn mọ̀ sí ìyálájẹ èní lọjọ bí rẹ ìyàwó bàbá mi bàbá dáadáa alájì kàmọrùdínì ọlárẹwájú onílé ńlá àwọn náà sọjọ bí lè ní pọ ìyá ń sí èèyàn pọ gbogbo ọmọ náà mọ ń kó mọra ọwọ orin tí mo múra tí mo bọ̀dé lé lọ. òkè tí lẹ́yìn yìí ó yáyì púpọ̀. ọ̀rẹ́ mi mọ̀ fọ́ bẹ́ẹ̀ bí ó ṣe ẹlẹ́m̀bẹ̀ lé mọ̀mọ́ ẹ̀kú ọdún èyí ẹ̀mí yóò ṣe púpọ̀ rẹ̀ ẹ̀ẹ́sẹ̀ nínú owó nínú ọlá nínú àlàáfíà ẹ̀ẹ́sẹ̀ 80 ẹ̀ẹ́sẹ̀ 90 ẹ̀ẹ́sẹ̀ 150 kódà ẹ̀ẹ́sẹ̀ 200 tẹ́ bá ṣe 200 yìí náà tó ẹ̀fì yóò kulẹ̀ ẹ̀mí yóò ṣe púpọ̀ tó bá ní ta ni ó ní mọ̀ kí yín sẹ́ǹgbọ̀fà tó bá ní mọ̀ kí yín àwọn ọmọ yín ni wọ́n pọ̀ tán ní mọ̀ kí yín o látòrí aláàjì rídíwánù láàyè onílé ńlá àti aláàjì sẹ́rífù dínì dókítà alábẹ́rẹ́ àádọ́ kí ò lóye èèyàn làwọn yìí wọ́n jẹ́ àsìkí tẹ́ bá ti pè wọ́n báyìí pé dókítà báyìí ẹ mọ̀ bọ̀ tó bá ti gún wọn alábẹ́rẹ́ ìdíwá báyìí ara owó ìyá ni èmi yéé sì kọ ọmọ fọlọmọ gbogbo àwọn ọmọ yín pátá náà ni mọ kí n pẹ sọ ọpọlọpọ ọdún láyé ẹsẹ nínú owó ẹsẹ nínú ọlá ẹsẹ nínú àlàáfíà àìkúbálẹ ọrọ kódà àwọn ìyàwó ọmọ yín gan wọn ni mọ kí yín látòrí alájà kàfáyàtù àti alájà balikisu ìfẹ́dàpọ̀ gbogbo wọn ìfẹ́dàyò gbogbo wọn náà ni kí yín àtàwọn ọmọ ọmọ o wọn ní girama ẹ pẹ́ẹ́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 pẹ
lo rin ton ti bi wa la la gogo afa ti nbe lori ile aye iya wa e se pupo odun laye happy birthday to you e mo wa e wa dakun ireti o se koko e dakun ore mi ejo po pe gudo mo ba re si ori mu la ye.